ohun ti mo gbọ yi o ba mi nu je gan tori ileri ti won se fun wa gbogbo omo Nigeria ni pe o n gbe ni lo si oke okun lati lo se ayewo iku to pa omo yi ṣugbọn pelu iroyin ti mo n gbọ laaro yi o tun ba mi ninu je si ijo ti won ka news pe omo yen won get in to se inu ba nu je mo wa ti aro yi ti won ba mi nu je pe ah boya awon ti o ye ko gbo si oro yi ti o ti gbo si iyen ni mo fi fe bebe tori news yi mo se n ka laaro yi inu mi n baje ni pe so won gbede bi ti e kan gbede so mo wa fi akoko yi be baba wa Tinubu kan jo kan ba wa da soro to wa nle yi ati Sanwo Olu Eko mo fo Olorun be won because won le po omo e nipa iya be tori mo mo pe iku to mo iku ki n se ku atodo Olorun wa o n se ku to wa natural because bi mo tun se n gbo news yi se lo da ipo omo yi te se ku ke jo mo fo Olorun be yin gbogbo omo Nigeria lapapo e jo akoko yi a gbodo fi sere bayi gbogbo awon youth tori eleyi ko tori eyi to n bo ni mi gbodo ma mo iku to pa omo yi tori ibi ton so pe won gbe wa lonsin won je ka mo pe ko so n to jo won te ri oruko yen nibe so mo fi akoko yi be awon alase dpo ig kan jo tori Olorun kan ba mi wa idi ku to pa omo yi tori pe mo ti wo pe kini o lo wonu ejo yi ti lo wonu bayi because inu mi o dun pelu iroyin ti mo n gbo yi o se jeru nkan bayi lo le wa pada asele si mi lati bi osu mejo gbogbo iroyin ta gbo a ri kankan mu jade nbe se ri ni igba ti oro ti di pe won ti lo wu omo yen ni iye mi sese si tori awon ti mi o gbo ri ti mo be si n gbo now mo wonu ile omo yen ona yi mo lo si yara ti mo ti n ba aso eje ni mo ba nbe ki laso eje n wa nbe now ore kan ti won pe ni spending o ni won ja de show won ja de le ni okay eyi ti o bole ni ona ton pe prime boy o ni won ja de show ni bi oju o ti eri ti le o ti so ti won se jade beyen o di eyan meji so pe won ja now pelu ija ti won ja eje mo ba nu le yi se kini yo ti to funra si ki le je won nu le awon won lo ja se ijoba ti wa die se won ti mo awon to ja yen se won ti mo ru ija tan ja adura na wa nbe to je ti je kan nikan ninu awon omo mi to le so tun so pe won ja na omo yi de so o ni gbogbo gba ni mo wa n pari ija so gbogbo ye ija ti won ti n pari kon ti n pari na ti n pari na o tun continue lati ja so ti won ba fe wa idi ku o tun pa omo yi pelu ifunra mi o aso eje yen o ye kan won bo se je aburo ya Mohbad gan testify si pe won ri aso eje adura na so pe won ri aso eje so dj bami na o so pe won ri aso eje tori mi o n paro moyan awon ti mo ri won yi lo jo mi loju to je pe inu mi o fi dun pe o ye kan wa di oro yi awon ton jo n gbenu le yen o ye ki won wa kan wa di oro lenu won kan le mo ko duro oro yin oro wo kokan o da wa po emi ati yawo e but mo ko gbodo je ololufe si omo mi ati si yawo e mi o le nife omo mi ki ma nife yawo e so mo nife won tori pe o ti je yawo omo mi ohun tó pa wá pọ̀ nìyẹn ṣùgbọ́n ààyè lọmọ yìí wà ọmọ yìí kọjọ́ mẹ́ta tún máa kú mo rí láàyè mo fi sí lọ́wọ́ so àwọn tó ń fọ́n mi lórí ni wípé ayé láfi ọmọ yìí fún ẹ báwo ló ṣe dòkú kò sí nǹkan míì tá bá sọ pé agree torí gbogbo àwọn tó bá ń gbé sàkárì mi a gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ ìyàwó ọmọ mi ọ̀rẹ́ mi ni so we are the same adẹjọ free mọ́ra wa a gbọ́dọ̀ ẹ̀jẹ̀ ọ̀fẹ́ àwọn kì í ṣe gbogbo perfect nínú àwọn kan tó ń ṣe bóyá lọ fún 3 days ìbáwí yẹn náà lè mú wípé ká máa bára wípé a ṣe àtúnṣe nígbà tá a bá ṣe wà nínú ayé so kí a lè bọ́ sójú ọ̀nà ìgbà tó ti lọ wú ọmọ yẹn ni mo ti mọ̀ wípé gbogbo ohun tí wọ́n ń ṣe wọ́n fún wa ní àwọn ọmọ ìpásọ̀ pọ́n fún wọn ní sàkámàjì tí ẹ pé wọ́n fi dúdú pé funfun so ohun tí ó jẹ́ kí n lè sọ pé mi ò fi taratara nífẹ̀ẹ́ sí torí gbà mo kọ́kọ́ pe ọ̀rẹ́ mi kan ní amẹ́ríkà nǹkan báyìí ló máa gbọ́ ó ní kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó ní bó pé ọdún kan tó ti sin òkú tó bá mú egungun ẹ̀ lásán lamẹ́ríkà ni wọ́n máa mọ ọdún kú tó pa so ó kọ́kọ́ jẹ́ shock fún mi wípé wọn ò mọ ikú tó pa ọmọ yìí ìyẹn ni wípé ó ku àwọn ibì kan tí wọn ò tí ì ṣiṣẹ́ dé even láì tí ìwo ti pathology and kinní gan àwọn traces kan tó yẹ kọ́ ọlọ́pàá wò èkíní fóònù tó mú dání
awon lo npe gbogbo kini won yo ma reflect nbe so gbogbo awon goods yen ti won wo o kokon dun mi na ma so pe won ri asiri iku to pomo yen mo fi nbe gbogbo agbaye o bi kan jo kan gba mi mo gbono mo iku to pomo yi ati pe ede ti omo yen fo gbeyin to pe gbeyin o ni ton ba paun eyin na ti me pe eyan tin so nipa iku eniyan pe to ba paun o de le pa gbogbo ebi un mi wa me bi yen to ku ko si igba ki igba tin ba ti ran ti oro yen sa o ma dabi wi pe emi mo ba di yen gbe mi wo pe ta le bi e to ku o ku emi nikan ati gbogbo omo Nigeria ton fe justice e wo justice yen gangan ni mo fe o ijo tin ba ti di justice yen pe okay looto ati mo iku to po mo yin ati mo ibi ti iku omo yin ti wa ijo ele ti ma ri pe ko si nkan ta n so nipa oro iku omo yin mo sugbon sin a mo ku to pa gbogbo awon traces temi de na ka si elomi o ba mi ri be camera nle ko si nbe awon ti camera ti won street won beere gbogbo nkan nbe iwadi yen o kuna to o dun mi iwadi yen o kuna to mo fi nbe gbogbo agbaye won sanu mi o latodo baba tinubu kejo turi olorun because ipo ofo loku ki se ku todo olorun omo ti mo fi sile ojo meta to ma ku laaye ta ma so mi pe o ti ku mo wonu le eje mo ba ki lo fa eje so se menstruation ni so se menstruation ni ko se menstruation na ko se menstruation ni e pe o ti ni owo ka ma ikanu so e ba mi pariwo fun gbogbo agbaye o ki gbogbo eyan mo o pe nkan bayi ni mo pastor mi o lo sun orun mi o pe o mo tun se ji laaro yi se lo dabi pe won gbe nkan si mi laya bayi sugbon olorun ni mo nbe ko gbogbo omo Nigeria to duro ti mi pe kan saanu mi now emi ti kan de ba emi na ni mo le pariwo awon le pariwo sugbon mo ti ri won ni ri bi pe omo to ku yi tin ba so pe boya bon se fe lo se ri because ti o ba yi bo se fe omo temi ku ko ti si en to pe mi nu ebi won titi di oro lai baba e ti mo pe ni baba fun Cynthia to ye ki n fe josun mo ni o block mi beni ti mo le okay kun na ti e bo sita kun soro pe ohun o block baba yi o se lo paro mo hun o so a lot of things ni mo ri pe ninu ebi won ohun to sele yi won fe de mole ni won fe ka roju ti oro yin so to ma won fe ko ju ti oro ni o ye ki baba e le bo sita abi ki iya e na soro pe omo ohun o se bayi o ibi te ye ka ti kiye si nkan kan niyan bawo lo se je mi bawo lo se je ya Mohbad lo soro se ko oro ni kaluku ototo iya Cynthia o se soro baba Cynthia o se soro se won lebi ni kon bo si gbagba kan soro eyi ti won soro ni abele ni se lo ye kan koju mi bayi kan so pe so be o okay e wo ru obirin to so pe I beg him severally demanding here ti mi o de riri ti mi o gbo hun eri ta jo soro ri e wo ru ro yen iru eyin wa so pe won apologize iru apology wo ko ye mi iru apology to nso se o mo paro yen ni I'm sorry lori kini so gbogbo awon kini won lo jo mi loju orin je ohun ti abi mi mo si Mohbad na tun jogun e lara mi lo to mo sise carpenter ko si bi to ba ti lo sise carpenter yen orin la ma nko nigba ti omo iku ohun kan soso ti mo fi le ma ranti e na ni orin yen ona ti mo fi le gba daro ni pe ki n salaye ara mi nipa orin yen because o jogun ba ni o de ti wa ninu eje ki se ko nigba to mo mi ku mo wa compose pe kini kan so orin yen o ji abinibi ibi ti mo ti le so gbogun to n dun mi fawon ti o ba gbo orin yen kan lo gbo dada pe se baba yi kankan o kan dede abi tori pe omo yen ku o n korin o na be si n korin no o ba orin yen le ni ni ki to ijo ti ma bi aburo e ti o je to tele oye odun marun ijo yen mo ti se record so o bo orin le ni iyen nipa ti orin orisirisi oro lelomi n so ti won o mo ji because tẹlomi bá kàn gbé ọrọ míì sin pé bàbá yẹn ó ti ń ṣe gbá ó ti ń ṣàwo ó ti move on ìkíní ilé bàbá mi tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀gbọ́n mi wọ́n ti kọ kí Mohbad tó kú ó fi dá ilé ẹbí wa ni ẹ̀gbọ́n mi ló lọ kọ́ ilé yẹn so nígbà táwọn yẹn wá rí gbé píṣọ mi sì tán gbé sí lára wọ́n tún pọ́ntò yẹn yí alẹ́ mi sọ pé kíní so ẹni tó dẹ̀ tó kọ́ ó ti sọ̀rọ̀ síta
o so ni ku esu radio na ti gbogbo agbaye gbo so se mi ti mi o ni ko bo nbe won so pe ah aba ti kole o ti se mansion won kon fi nda case yen ru ni eyen ni pe awon to nsanu baba e kon ma ba sanu e so ko si owo kokan to wa lowo mi eyi to wa mo ti salaye fun gbogbo agbaye na bi mo se na ti o de si pe boya arumo je wa nbe e mi owo to wo bank ni na to wo ba won bank amo ye to wole won amo ye to jade so ki den se pe emi nikan ni mo wa in charge of that money je mo so pe buki jesi o wa wi e ibi mo ti se statement of account le meji ti awon na ti ri pe ah bi kan se ri lele so mo so awon ti won so ro yen awon to fun ni nkan no beere ki lo mu dani loju won bi pe owo kan re pe te wa nbe mo so npe the maximum amount wa nbe is 3 million naira that's the 3 million naira so owo yo even mo se ba yin so ro bo mo to wa nbe ko ti wo 2 million naira but loju elomi won exaggerate e ti o de sin to jo mo be ko de si ye ti o wole bank ti gbe ti kan ba de jade won ma ri na so gbogbo e o wa transparency si gbogbo agbaye lati pe ki won ri sugbon ko o ni awon implication to le wa nu e ti ba ni ki post iru account yin how to pe bo se rire ti ru eni ti o fe fun e bi 10,000 ti o ti fun to wa lo fun just for mobile se bi o ni mama ba soro ibanuje okan lo lo je fun mi pathology man to wa to announce after that won lo si leave at least a tell e bi re question kokan lowo e lati gba yin so o ti fi ye wa wipe arumo je ni gbogbo ti won ka fun wa kesi yi sese bere ni o won pe e olohun gbagboya now eni tun pe o dake iwo tun gbodo gbo agboya o because a sese bere nipa kesi ni okay news ti mo gbo laaro en si je ki mo wipe gbogbo ti won ka fun wa pe ro ni ibi ton ni won ti lo se lohun pe sakama je ni gege bi omo eko now ki la wa fe se nsin ohun ti a ma se nsin ni pe a gbodo pe awon to wa nu alase boya awon to nsise nbe ni won osise yen perfectly kan bo wa yen elomi sibe because a gbodo mo idi ku to pa mubad kesi sese bere ni o tori mi o ni dake o gbogbo aye ni mo de fe so fun pe biku ti omo mi ku ki se ku atodo olohun wa so won da bi pe awon to lowo lowo awon ni won lese leko sugbon I lowo lowo mi ibi tin ba le fi oro enu mi soro de ni gbogbo agbaye won mo wi pe nkan kan be because tin ba ri diku to mo mo yi emi gan oni simi o orisirisi eyan lo ti ku nile yi sugbon ti e ba so pe olorun fe mu nkan kan jade o ni oro ku mo bad won ba mi wa idiku to po mo yi justice omo yi gangan lo ka mi lara because ede to fi sile yen tin ba tin ranti a ma so fun mi pe baba mi e ma gba o baba mi e ma gba o won ma ori diku yi o so bo de se n ton mi sona yen lo fun mi ni okun ara ati agbara o ni ohun ni o ni won le pa gbogbo e bi ohun awon majority wa sumo mi iyen gangan ni o je ki oro yen ku awon eyan ti mo ri leyin mi yen ni o je ki oro yen ku eyin na ewo social media no to ko si ni bo ogun yan bolu wa lota ti e awon ota na mu awon oro mi to je pe won ko ma mole won ko ma mole won de gbe si an another form mo si wo kan na re to so pe eh baba to rush lo si omo e to rush lo be initially me o suspect anybody but ni igba ti a wo oku yen ti mo be si gbo oro lenu won ah mo wa ri pe yes ejo lowo ni o to le je ki n da ke ni pe ta ba ri justice fun omo yi tori eyi ko tori eyi to n bo ah ta ba ri justice fun omo yi ma le sun ki n se tori eyi o gbogbo youth ni kini ba wi o because tori eyi to n bo awon kan wa lorilede nigeria yi to bi pe ko si n ti owo se ko si nkan tagbara won o se so e je ki gbogbo youth na ko won support mi lati pe ka ri justice fun omo yi eyin na ewo gbogbo owo ti won yo ni akoko ton fi lo wu ki le mimo so won de won wu tan se ka ma ri justice ka pada lo si ni kini tumo pe won lo wu kini tumo e ko ye mi iyen lo dun mi kini tumo e justice yen agbodo ri a de gbodo mo iku to pa omo yi